baba e seun olorun e seun a dupe pe e mu ileri se wi pe awa ki yo di oku bi ko se alaye e ka bo sori eto yin eto imodotun emi ololufe yin aniyan fe yin eni bi okan yin ade doyin kukoyi ni mo nki yin pe e ku dede asiko yi lori eto leni kini nkan ta ti e fe yonana e na ti yo baba ni ejo lowo nu kini won gbianjo ati so nje opolopo wa mo pe ejo ni owo e mo ejo ni amo ko han soju aye inu ohun ni owo ejo wa ti won ba wa ni ejo lowo nu o ja si wi pe oro ti o nsele lowo lowo yi o ni nkan kan ni die ti o han saye o ni asiri kan ti o foju han itumo oro yi ohun ni pe oro na ni kolofin to si fi ara sin ti o ti fi oju han asiri kan yi wa ni die ti o han saye iyen lo ja si pe ti won ba ni ejo lowo nu se lo to ni ejo lowo nu ti o baba ni ejo lowo nu epon oro ni o tumo si pe bi oju eyan bi o se ri owo ejo ohun na ni won o fi ri kule kule ati asiri to wa ni idi oro ti won so iyen ni won fi ma ni ejo lowo nu se bi gbogbo wa na la mo yi pe eran kwa fayafa ohun ni ejo to ba ya ti ejo ba nle nkan ti o baba afo a dupe pe afuni logbon ta fi nkora wa edumare oni je ki orisun ogbon na ko gbe ibi bayi la ma fi adagba eto ti yi si ile ti wa to lo bayi pe lase lowo olorun ayo ati idunu ti mo fe fi yin si ohun na ni ma tu bayin layo.